Ok, oui, elle plaît. Non. Mo ti ra gúúsì, mo ti ra kàrá tó dára lára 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 àgbàlagbà tó wọ ṣòfò tò pápá tó wọ ṣòfò tò àgbàlagbà tó wọ ṣòfò tò. Mo ti ra gúúsì, mo ti ra kàrá tó dára lára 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 àgbàlagbà tó wọ ṣòfò tò pápá tó wọ ṣòfò tò. Ok, again. Mo ti ra gúúsì, mo ti ra kàrá tó dára lára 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 àgbàlagbà tó wọ ṣòfòfò pápá ìdádì ìdádì àgbàlagbà tó wọ ṣòfòfò mímí dòrédò dòrédò ṣé bẹ́ẹ̀.